Praise the Lord. Hallelujah. Amen. Amen. A kú àdúrà o. Lórúkọ Jésù, àdúrà wa máa ṣe ìtẹ́wọ́gbà. Àmín Jésù. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi. Gbogbo prayer point wa lórúkọ Jésù, Ọlọ́run máa padà sọ di testimony. Àmín Jésù. Mo ní lórúkọ Jésù, Ọlọ́run máa sọ di testimony. Àmín Jésù. God bless you, sir. God bless you, ma. A kú àdúrà láti on the 1 in the 23 day of the prayer and fasting. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí wa o. Àmín. Ìyanu tí wàá fi mọ̀ pé lóòótọ́ lọ́lọ́run gbọ́ àdúrà àti èmi àti ẹ̀yin lórúkọ Jésù, Ọlọ́run máa fàánú yọ̀ǹda ẹ̀ fún wa. Àmín Jésù. God bless you, sir. God bless you, ma. Ẹ jẹ́ pé àwọn èèyàn wọlé mà sà. Ọ̀rọ̀ mi pàpàjà sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpàjà sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpàjà sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan. Ọ̀pọ̀ ìràwọ̀ tí mo ti wò rí, wọ́n tún wá ń wò mí náà bí abẹ́ ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìjọ, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpàjà sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ìgbà yìí mo tó mọ ohun kó lákòókò tó lù wá síjà. God bless you, sir. Wòlíì Olódùmarè Olúṣọlá Emmanuel. God bless you. Ìwọ náà táìpù ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ mi padà já sẹ́rí. Táìpù ọ̀rọ̀ yẹn. Tora àkókò kò tó bá ṣùgbọ́n nígbà tásìkò tó Olúwa nù mí jẹ́ mi nù. Ìbànújẹ́ mi ó dára tán, ẹ̀rín ló padà wá já. Ọ̀rọ̀ mi pàpàjà sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn, Ẹ̀rín ló padà wá já sí. ẹ̀gàn ayé mi dọ̀rọ̀ ìtàn o. Ẹ̀rín ló padà wá já sí. Àìní ayé mi dọ̀rọ̀ ìtàn o. Ẹ̀rín ló padà wá já sí. Àìrí bí ayé mi dọ̀rọ̀ ìtàn o. Ẹ̀rín ló padà wá já sí. Àìtẹ́gbẹ́ ayé mi dọ̀rọ̀ ìtàn o. Ẹ̀rín ló padà wá já sí. Ìwọ náà máa táìpù ẹ̀ pé ọ̀rọ̀ mi padà já sẹ́rí. Ẹ̀rín ló padà wá já sí. Ogun gbèsè ayé mi dọ̀rọ̀ ìtàn o. Ẹ̀rín ló padà wá já sí. Ogun ìfàsẹ́yìn mi dọ̀rọ̀ ìtàn. Ẹ̀rín ló padà wá já sí. Ogun ẹkún àdásùn dọ̀rọ̀ ìtàn. Ẹ̀rín ló padà wá já sí. God bless you, daddy and mommy. Lórúkọ Jésù, ọ̀rọ̀ wa náà máa já sẹ́rìn. Bàbá ló gbáyé mi gòkè, ọ̀rọ̀ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn. Ogun adójútì mi. Bàbá ló gbáyé mi gòkè, sọ̀rọ̀ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì mi. Ìgbà ní kí n máa yìnyàn, ilẹ̀ aṣúwò àtúmọ̀. Gbogbo ìdílé gbèsè agbanilọ́wọ́ àṣeyìn o. Bàbá ló gbáyé mi gòkè, sọ̀rọ̀ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì mi. Ìwọ ló gbé mi lékè ìjì ayé mi tó dọ́nà. Mo fi sọ wípé kí n máa wò ọ́ kí n tẹ́jú mọ́ ọ gidi. Bàbá ló gbáyé mi gòkè, sọ̀rọ̀ mi wá jayé lójú. God bless you, mommy. Mi lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì mi. Àkìkìtàn Olódùmarè, àjáde má dẹ́tàn nílé. Akíní nílé, akínlájò, akọni lójú ogun. Bàbá ló gbáyé mi Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ máa jayé lójú o.
tó fọ́tà ní ṣẹ̀sìn, ìwọ lọ́pẹ́ mi tọ́ sí. Òkùnkùn tó gbógun tì mí, gbogbo wọn ló gbógun lọ. Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, ogun adójútì ni. Ohun tó gbà mí gbogbo lọ́wọ́ ogun adójútì ni ogun tí ò múnú rẹ dùn gbà mí lọ́wọ́ lórúkọ Jésù lẹ́ni ni Ọlọ́run máa fi òpin sí i. ó máa gbà mí lọ́wọ́ ogun àjàn. ẹ jẹ́ ẹ pé àwọn èèyàn wọlé Náà ló gbà mí ẹ share rẹ̀ ní 21 times. ohun tó gbà mí lọ́wọ́ ogun òṣì. ogun adójútì. Èmi máa ṣe wọ́n tí mo lè ṣe. yẹ ọpẹ́ mi kò lè gbàgbọ́ oore tí Jésù ṣe láyé mi o báwọn bá tí mo mú wá bàbá ìwọ̀n tí mo lè ṣe ọpẹ́ mi kò lè kájú oore tí Jésù ṣe láyé mi o báwọn bá tí mo mú wá bàbá. Bí mo bá fi gbogbo ọjọ́ dúpẹ́, bí ẹ ló san nínú oore rẹ̀. Bí mo bá sì ń gbára gbolẹ̀, kò tó san oore Olúwa. Òyìnbó tí wọ́n lé ikú, ọ̀rọ̀ tó sọ̀rọ̀ ìtura. Ọpẹ́ mi kò lè tó mo ti mọ̀, báwọn bá ti mọ̀ wá bàbá. èmi máa ṣe wọ́n tí mo lè ṣe ọpẹ́ mi ò lè kájú oore tí Jésù ṣe láyé mi o báwọn bá tí mo mú wá bàbá. God bless you, Sister Patience. Ẹ ti share rẹ̀, ayé yín kó ràánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń tẹ share button, tẹ́ ti ń tẹ like button, tẹ́ ti ń tẹ love button. Lórúkọ Jésù Kristi, ayé yín máa ràánú gbà. Ẹ share rẹ̀ ní 21 times. Invite àwọn 21 ènìyàn sá. Lọ́pọ̀ ọjọ́ tá a ti lò lọ, bí ó tilẹ̀ wá bá gbogbo. God bless you. Báwọn bá ti ká mú wá bàbá. Èmi máa ṣe ohun tí mo lè ṣe. Ọpẹ́ mi ò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Báwọn bá tí mo mú wá bàbá. Bí gbogbo ayé bá lè ń dúpẹ́, lójoojúmọ́ kò di bí oṣù kan. Ẹ sì máa yìn ọ́ láìsí mi o. Kí ẹ máa san nínú orin rẹ̀. Tó jẹ́ nkúkú gbà bí iṣẹ́ láti máa yìn ọ́ ní ìgbà gbogbo. Lóòótọ́ kò lè tó kó rẹ̀. Báyìí wọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Èmi máa ṣe ohun tí mo lè ṣe. Ọpẹ́ mi ò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Báwọn bá tí mo mú wá bàbá. Máa ṣe wọ́n bá tí mo lè ṣe. Bàbá òun Ẹ rí i pé èso yín wà lọ́wọ́ yín o. wọ́n máa ní ọláyọ̀bọ̀ láyé. Máa rí i pé èso rẹ wà nítòsí ọ̀dọ̀ rẹ. Ah, God bless you, Sister Tèmítọ́pẹ́ Ìwéjọbí. Ẹ̀yin náà ti ń share program yìí. Lórúkọ Jésù ẹ ó ra àánú gbà. Share rẹ̀ kó pé 21 times, create watch party. Bẹ́ẹ̀ni, kó invite àwọn 21 ènìyàn sá. Àfi tí ń bá mo lè lọ́pẹ́ kò ní pọ̀ jù kéré lọ. God bless you, sir. Daddy Roland Dixon, another April born. Happy birthday to you, sir. We already, àwọn méjì ló ń ṣe birthday lónìí. Baba Roland Dixon ṣe birthday. We have one of our online member, Mọ́mí Amẹ́nà. Ìyá àwọn náà ṣe birthday lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe birthday lónìí, lórúkọ Jésù ẹ ó ṣọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin tẹ́ ti ṣe sẹ́yìn, lórúkọ Jésù ẹ ó rí ọdún tó ń bọ̀ o. Ẹ̀yin tí ọdún yóò tí ì dé, lórúkọ Jésù ẹ̀yin náà máa tún ṣọ̀pọ̀lọpọ̀ láyé. Happy birthday to you all, sir. Àmà. Lọ́pẹ́ òní pọ̀ jù béèrè lọ. Àfi tí ń bá mo rẹ̀ dádì. Lọ́pẹ́ òní pọ̀ jù béèrè lọ. Yes. Ọpẹ́ òní pọ̀ jù béèrè lọ. Ah. Ó mọ ohun tí mo béèrè tó léwu fún ẹ̀mí mi. Kò ní ṣe láì ń bá sọ fún mọ́. Ó mọ ohun tí mo béèrè tí kò dẹ̀ tó àsìkò. Kò ní fún mi lásìkò
tí ó yẹ o. ẹ gbọ́ o happy birthday sir. bẹ́ẹ̀ni mo gbàdúrà Pé mo nílò rẹ̀. kí oṣù yìí tó parí wòye next week oṣù yìí ti parí kó tó next week Friday ìyanu tó máa fi ṣayẹyẹ the miracle that will make you celebrate in a grand style lórúkọ Jésù ó yẹ kó orí ìyanu yẹn gbà. èyí tí mo béèrè Olúwa ti ṣe. àbí tí bá mo rè lọ́pẹ́ òní pọ̀ jù béèrè lọ. ẹ ṣe rẹ̀ ó ní èyí tí mo béèrè Olúwa ti ṣe èyí tí mo ṣàì béèrè Olúwa ṣe kí ni ó tún gbélé lọ. May 18 is my birthday. Queen Lima no problem ọlọ́run aṣọ́wájú ètí lọ ibi tẹ́ bá wẹ̀ ṣàpè mí mò ń bọ̀ wá síbẹ̀ nìyẹn. God bless you mama Emmanuel ẹ̀yin méjì lẹ́ ń celebrate birthday lẹ́ni. Mama Emmanuel is celebrating his mother's birthday. Daddy Dixon Roland is also online. He's celebrating his birthday today. Gbogbo yín yẹn lórúkọ Jésù ẹ̀mí gígùn àti àlàáfíà ọlọ́run máa bọ̀ náà fún ẹ̀yin tẹ́ ti ṣe ti yín ọdún tó ń bọ̀ á bá yín láyé sá ẹ̀yin tẹ́ ò ti ṣe ti yín ẹ̀ ó tún ṣe ti yín nínú àlàáfíà ẹ̀ ní kúkú rèwerèwe ẹ̀ ní kúkú àìtọ́jọ́ àtẹ̀yin tẹ́ ti ṣe àtàwọn tó ń ṣe lẹ́nu àtàwọn tó máa ṣe tiwọn àtàwọn tí ò tí ì ṣe tiẹ̀ lórúkọ Jésù ẹ̀ ò ní kúkú àìtọ́jọ́ ẹ̀mí gígùn àti àlàáfíà ọlọ́run máa yọ̀ǹda rẹ̀ fún wa ṣùgbọ́n mo ti sọ fún gbogbo yín ẹ máa bọ̀ wá sí April irú January báyìí kó fi AC tiẹ̀ April January February náà kó fi April February ẹ ṣáà jẹ́ kí April bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ torí April is a special month. Bí mo bá wá ta ìdúpẹ́ torí pé o kò ṣe kan, a jẹ́ pé mo lò mo yá láì mo rè. irú March òun náà ìyẹn á jẹ́ kí ni April March April tiẹ̀ ó ti dúró déédéé irú May náà á di April May June April June oh my God July April July August nǹkan April August September ẹ ṣáà lọ rí i pé ẹ mú April mọ́ra torí April jẹ́ oṣù tó yàtọ̀ ikú àti àjíǹde Jésù April ọjọ́ oh my God ẹ wo ìyàlẹ́nu ọjọ́ ìbí Babalọ́lá April 25 ọjọ́ ìyàwó Babalọ́lá April 25 ló túbọ̀ sí àwọn ológo èèyàn ló oh my God we are special April month special month for special people God bless you mama Emmanuel God bless you bàbá mi ní Olúwa wòlíì bàbá mi àṣẹ ọ̀rọ̀ wòlíì tọ́lọ́run fi àánú gbọ́ tiwọn God bless you daddy sir April is a special month ó yàtọ̀ oh my God ẹ̀yin tẹ́ lọ wá January báwo lẹ ṣe máa ṣọ̀rọ̀ yín báyìí ẹ tètè di káàmpù kó tó next week Friday mò ń ta fọ́ọ̀mù April ẹ tètè change the date ẹ lè mú déètì tẹ ẹ lè mú déètì yín o ṣùgbọ́n ẹ jẹ́ kó bọ́ sí April God bless you sir Babalọ́lá April àjíǹde àti ìyè ikú àti àjíǹde Jésù April ìyá Esther Ajayi April òbé April èrò April ti pọ̀ jù we are special God bless you sir God bless you ma ẹ já lọ́nú àdúrà bàbá ń lọ yìí àní kó mi bọ̀rọ̀. mo gbàdúrà ìyanu tí ẹnu rẹ ò lè ròyìn tán bẹ́ẹ̀ni ẹnìkan fi tara ṣàmì fi gbàgbọ́ ṣe àmì dáadáa bẹ́ẹ̀ni ẹ máa wo ẹ̀yin ọmọ April ní kẹ́ ṣàmì o àwọn ọmọ January lè má ṣàmì February lè má ṣàmì March lè má ṣàmì May lè má ṣàmì àwọn tó kù lè má ṣàmì ẹ jẹ́ káwa tí oṣù wa bọ́ sí April àtàwọn tó fẹ́ padà bọ́ sínú oṣù April pé no bàbá ẹ ti sọ̀rọ̀ sí wa mo fẹ́ lọ gba fọ́ọ̀mù April ó ń tà á lọ́wọ́lọ́wọ́ báyìí mo gbàdúrà mọ́mí àti dáàdì ìyanu tí ẹnu rẹ ò lè ròyìn tán bẹ́ẹ̀ni wọ́n á bi ẹ́ léèrè pé báwo ló ṣe ṣe omijé máa jáde lójú rẹ nítorí pé you can never explain àṣẹ ni má fi ṣàwàdà lórúkọ eléyìí ti kọjá eré sà ìyanu tó máa bí ẹ́ léèrè pé mọ́mí how did it happen that instead of you talking that you will be crying because the tears of joy will come out of your mouth eyes I pray lórúkọ Jésù that miracle will locate you in the mighty name of Jesus. Amen. Oh my God thank you daddy this is a special month God bless you sir Mr. Obanigba nìyẹn bó tiẹ̀ jẹ́ pé kéèkì tiẹ̀ kò tí ì bá ń gbé wá mo mọ̀ kó ń dúró de April 30 ni mo jẹ́rìí ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti gbé kéèkì mi wá
ẹ̀yin tẹ́ ti celebrate lóṣù tẹ́ ti gbé wá àtẹ̀yin tẹ́ ti celebrate tẹ́lẹ̀ tí mi ò tí gbé ọ ti ẹ bá ń gbé wá o bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sàmú retí. mo gbàdúrà sà, God bless you sà, God bless you mọ́mì. ìyanu tí ẹnu yín ò ní lè ròyìn tán, ìyanu tó máa béèrè lọ́wọ́ rẹ pé báwo ló ṣe ṣe. àwọn ọmọ August ń kọ́ sà, bàbá èmi ò lè sọ kankan sẹ́yìn ọmọ August visitation, àlejò lẹ́yìn máa ń gbà, àlejò tó yàtọ̀ lẹ́yìn máa ń gbà, ṣùgbọ́n àwa ti April yẹn ó máa ń yàtọ̀ níbọn ẹ̀yìn August visitor ní àlejò lẹ́ máa ń sábà gbà. ó lè jẹ́ àlejò ìyanu, ó lè jẹ́ àlejò mọ́tò, bọ̀ àlejò lẹ́yìn bàbá máa ń gbà. ìdí tí mo ṣe lè sọ̀rọ̀ tí August ni pé bàbá mi Samuel Oni, my biological father and my spiritual father is also an August born, so ẹ má jẹun wọnú ìyẹn jù. bẹ́ẹ̀ ni mo gbàdúrà fún gbogbo ọ̀sà lórúkọ Jésù, ìyanu tó máa múnú wa dùn, tó máa jẹ́ kó rẹ́rìn ayọ̀, tí wọ́n á ní pé báwo ló ṣe ṣe, ìyanu tó máa dàbí pé ó padà dọ́gbọ́n sí, ìyanu tó máa ní pé àgbà tí ìbàdàn ìdọ́gbọ́n sí o, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì mo gbàdúrà àánú kó yọ̀ǹda rẹ̀ sá. mo ní lórúkọ kí ni ẹ̀ṣẹ̀ àwọn ọmọ August bàbá ẹ̀yìn ẹ̀ṣẹ̀ mi ò rò bàbá ọ̀ṣẹ̀ ọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀ṣẹ̀ sà, mo ti yọ̀ǹda ẹ̀yìn ọmọ August, mi ò tiẹ̀ sọ̀rọ̀ oṣù kankan mọ́ báyìí, mo ti yọ̀ǹda ẹ̀yìn tó kù, ẹja dúró lórí àwọn ọmọ April, mo ti yọ̀ǹda ẹ̀yìn ọmọ oṣù tó kù. bẹ́ẹ̀ ni àwọn tó ti di pé àwọn bàbá tó ti sọ pé ọmọ kí ló dé tó sọ̀rọ̀ bá ẹjọ́ sà, kò sí ẹ̀yìn ọmọ oṣù tó kù, ẹ wo ẹ máa feel fine, kò sí kankan sà. àwọn February ẹ̀yìn ọmọ February oṣù tí yín ò pé báyìí kí la máa wá ṣe. abayi dúpẹ́ ọṣẹ́ gọ́mà, God bless you, torí oṣù tí yín ò pé 28 ẹ̀kan láàrin ọdún márùn-ún. bẹ́ẹ̀ àwọn ọmọ June la ní àdúrà yẹn bàbá, báwo lẹ́yìn ọmọ June ok kò sí wàhálà, ẹ má jà lórí June àti ẹ má jà lórí ẹ ṣàfihàn àwọn April ẹ já máa celebrate tó bá ti ń di May June àwọn ọmọ nǹkan tá a máa ṣe lórí àwọn tó ń bọ̀ lọ́nà. ṣùgbọ́n àwa ọmọ àjíǹde ikú àti àjíǹde Jésù là ń sọ̀rọ̀, àwa ọmọ Babalọ́lá là ń sọ̀rọ̀. Babalọ́lá wọn bí wọn ní April 25, torí ẹ̀ Sunday máa yàtọ̀ ní online yìí, mo ti sọ fún àwọn mẹ́mbà ó máa yàtọ̀. wedding bàbá mi Ayọ̀ Babalọ́lá April 25 ló tún bọ́ sí. Oh my God, ọjọ́ yẹn yàtọ̀ sà. àwọn ẹ má jẹ lọ́jù. mo gbàdúrà sà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìyanu tí wọ́n ní pé báwo ló ṣe ṣe, ìyanu tí ẹnikẹ́ni ò ní ìrírí rẹ̀ níran rẹ̀. dádì àwa la pé jù gbogbo yín lọ sà. ok mo ti gbọ́ mọ́ mi ẹ̀yin ọmọ February oh my God. lórúkọ Jésù ìyanu tí wọ́n béèrè tí ìrí rẹ̀ kò ṣẹlẹ̀ rí níran rẹ̀. bẹ́ẹ̀ ni bóyá wọ́n ń jẹ gọ́vnà níran yín, bóyá wọ́n ń jọba ń bẹ̀, bóyá kò sólókìkí èèyàn kan bẹ̀, bóyá kò sáláṣeyọrí èèyàn kan bẹ̀. nítorí ẹ̀yin wò mí àjọ ń gbàdúrà láti April 1 títí di òní April 23 kí a tó rí April 30 sà, ìyanu tí kò sí àlá rẹ̀ níran yín rí lórúkọ Jésù. mọ́mí àti dáàdì tó ṣàmì ó máa torí yín bẹ̀rẹ̀. lórúkọ Jésù ó máa torí rẹ̀ bẹ̀rẹ̀. mo ní lórúkọ Jésù ó máa torí rẹ̀ bẹ̀rẹ̀ sà. mo ní lórúkọ Jésù ó máa torí rẹ̀ bẹ̀rẹ̀. ẹ jẹ́ dúpẹ́ kan lọ́wọ́ Ọlọ́run ká tó lọ gbàdúrà. ẹ sọ fún Ọlọ́run, ẹ má gbàgbé ibi tá a ti bẹ̀rẹ̀ lánàá, victory over the powers of tears, ìṣẹ́gun lórí agbára ẹkún, lórí ohun tó mú omijé wá. mo gbàdúrà ohun gbogbo tó ti ń fi omijé wá kiri sà, ohun rere gbogbo tó ti ń fi omijé wá, tó ti ń fomi, Bíbélì sọ kankan ó ní àwọn tó fomijé fúrúgbìn kí náà máa fi ká, wọ́n máa padà fi ayọ̀ ká. ohun gbogbo tó ti ń fi omijé fúrúgbìn rẹ̀ lórúkọ Jésù kóṣù yìí tó parí ó máa fa ayọ̀ ká. ta ni ọ̀rọ̀ yẹn kàn? mo náà máa fa ayọ̀ ká. sọ wípé màá fa ayọ̀ ká. sọ pé màá fa ayọ̀ kórè. sọ pé màá fi ayọ̀ ká o. bí àgbàdua pẹ́ kọsà, Olúwa mo dúpẹ́ mo máa padà rẹ́rìn ayọ̀. Olúwa mo dúpẹ́ máa padà rẹ́rìn ayọ̀. màá ṣe kí ni sà? Máa padà rẹ́rìn ayọ̀. wàá sọ̀rọ̀ yẹn dáadáa pẹ̀lú ìtara gan ni. Olúwa mo dúpẹ́ pé mo máa padà rẹ́rìn ayọ̀. Olúwa mo dúpẹ́ pé máa padà rẹ́rìn ayọ̀. lórí ohun tó ń pa mí lẹ́kún yẹn. Lórí ohun tó ń pa mí lẹ́kún. mo dúpẹ́ pé mo máa rẹ́rìn ayọ̀. Mo dúpẹ́ pé máa rẹ́rìn ayọ̀. mo dúpẹ́ pé mo máa rẹ́rìn ayọ̀. mo dúpẹ́ pé mo máa rẹ́rìn ayọ̀. mo yẹ pé Olúwa ṣé mo yàn ọ́. mo dúpẹ́ pé mo máa rẹ́rìn ayọ̀. bàbá ṣé. Olúwa ṣé, bàbá mi ṣé, arúgbó ọjọ́ ṣé. Thank you Lord. ẹ ṣé. ẹ̀mí mímọ́ mo yàn ọ́.
ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o. ẹ ṣé. Ayérayé mo yọ̀ ọ́, Olúwa mo dúpẹ́ o, Olúwa mo yọ̀ ọ́, Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa mo dúpẹ́ pé màá rẹ́rìn ayọ̀. Ayérayé mo dúpẹ́ pé mo rí àánú Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o. Olúwa ṣé bàbá arúgbó ọjọ́ ò ṣé. Jésù Olúwa wa. Ẹjẹ́ àjọ kọrin ní ìgbà kan bẹ́ẹ̀ ni ẹjẹ́ àjọ kọrin ní ìgbà kan ó ní mo dúpẹ́ pé mo rí àánú gbà, mo dúpẹ́ pé mo rí àánú gbà, mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà, pé mo rí àánú gbà, mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà, mo dúpẹ́ pé mo rí àánú gbà, mo dúpẹ́ pé mo rí àánú gbà o lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà, mo dúpẹ́ pé mo rí àánú gbà, mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Ẹ pé àwọn èèyàn wọlé ṣí ẹ̀rẹ̀ ní 2120. Mo gbàdúrà àánú àlọ́dọ̀ àpáta ayérayé, àánú tó máa yà ọ́ sọ́tọ̀ láàrin ọmọ ìyá àti bàbá rẹ, àánú tó máa gbé ohun tuntun lé ẹ lọ́wọ́ sà, àánú tó máa gbé ohun tuntun lé ẹ lọ́wọ́ mà. Ìwọ tó ṣàmì tó ṣí ẹ programu yìí tó yìn bá tàwọn èèyàn lórúkọ Jésù ó yá lọ rà àánú. Mo ní lórúkọ Jésù kó o rà àánú yẹn gbà. Ní ti ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì wá. Oh my God, ní ti ẹ̀ṣẹ̀ arúgbó ọjọ́ dáríjì wá. Ẹ̀ṣẹ̀ tó lè dá wa dúró tí ò ní jẹ́ kémi àti rẹ̀ ó rà àánú gbà. Àmì tó dá ní kó ṣe lórúkọ Jésù Olúwa dáríjì wá. Mo ní Jésù ọmọ Ọlọ́run dáríjì wá. Ọmọ Ọlọ́run lórúkọ Jésù ó yẹ dáríjì. Ẹ jẹ́ já lọ gbàdúrà yìí, ẹ gbàdúrà tà kọ́kọ́ tó Olúwa ní akọ́kọ́ gbà. Fi ìtara gbàdúrà yìí, Olúwa ṣí ìwé ìrántí kàn mí. Olúwa ṣí ìwé ìrántí kàn mí. Ẹ ṣe kí ni sà? Ẹ ṣí ìwé ìrántí kàn mí. Ẹ jẹ́ mo fẹ́ kó fìtara gbàdúrà mi ò mẹ́ni ní àdúrà yẹn o ṣùgbọ́n fìtara gbà dáadáa sà. Olúwa ṣe kí ni sà? Olúwa ṣí ìwé ìrántí kàn mí. Ẹni Ọlọ́run bá ṣíwé ìrántí kan lógun ayé rẹ̀ ṣẹ́. Ẹni Ọlọ́run bá ṣíwé ìrántí kan nìtàn rẹ̀ yí padà. Ẹni Ọlọ́run bá ṣíwé ìrántí kan lógun ayé ní ogun ayé dìgbàgbé nú ayé rẹ̀ sà. Mo fẹ́ kó fìtara sọ̀rọ̀ yẹn mọ́ Ọlọ́run. Olúwa ẹ ṣíwé ìrántí kan mí. Olúwa ṣí ìwé ìrántí kàn mí. Open the book of my remembrance. Bẹ́ẹ̀ni, Olúwa ṣí ìwé ìrántí kan mí. Olúwa ṣí ìwé ìrántí kàn mí. Ẹ ṣíwé ìrántí kan mí o. Olúwa ṣíwé ìrántí kan mí. Olúwa ṣíwé ìrántí kàn mí. Ayérayé ṣíwé ìrántí kàn mí. Lórúkọ Jésù ẹ ṣíwé ìrántí kàn mí. Ọba ṣíwé ìrántí kàn mí. Olúwa ṣíwé ìrántí kan mí. Arúgbó ọjọ́ o. Arúgbó ọjọ́ o. Ẹ ṣíwé ìrántí kan mí. Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù. Olúwa ṣíwé ìrántí kan mí. Arúgbó ọjọ́ ẹ ṣí kan mí. Ẹ ṣíwé ìrántí kan mí. Olúwa ṣíwé ìrántí kàn mí. Lórúkọ Jésù ṣíwé ìrántí kàn mí. Olúwa bá mi ẹ ṣíwé ìrántí kan mí. Ṣíwé ìrántí kàn mí. Lórúkọ Jésù ṣíwé ìrántí kàn mí. Mo gbàdúrà ẹnìkan ṣàmì kí oṣù yìí tó parí Ọlọ́run máa ṣíwé ìrántí kan. Ẹ mọ̀ pé ìwé ìrántí la ṣí kan Hánà àgàn tó dọlọ́mọ. Ẹ sà ìwé ìrántí la ṣí kan Obedi-Ódómù olórí burúkú tó padà dolórí ire sà. Bẹ́ẹ̀ni ẹnìkan tú àmì yẹn ṣe dáadáa. Ìwé ìrántí the book of remembrance ẹni Ọlọ́run ṣíwé ìrántí kan wọn kàn déédéé pé gbọ́ arántí rẹ lónìí. Bẹ́ẹ̀ni ẹ gbọ́ bí bá ṣíwé ìrántí kan àwọn èèyàn wọn ní pé ìjẹnikẹ́ni kan wà tí a fẹ́ ṣe ọba fẹ́ ṣe ìrántí fún èèyàn kan. Oh my God, ẹ lọ pé wá ta ni. Mo gbàdúrà ìwé ìrántí lóṣù yìí ni lọ́sẹ̀ yìí ni kí a tó rí April 30 àmì tó lẹ́ni kó ṣe Ọlọ́run kó ṣe kàn ẹ́. Oh my God, wòlíì Olódùmarè prophet of our time prophet Ọláwẹ̀rẹ̀wájú Moses Bankole dadi lórúkọ Jésù ìpè yóò ní kú sá. Bẹ́ẹ̀ni ẹ jẹ́ tú àdúrà gbà. Mo fẹ́ kó fi tara gbàdúrà yìí sá. Olúwa ṣàánú mi kí àkókò mi ó tó lọ. Olúwa ṣàánú mi kí àkókò mi ó tó lọ. Olúwa jẹ́ kádùúrà mi gbà kí àkókò ó tó lọ lórí mi. Olúwa jẹ́ kádùúrà mi gbà kí àkókò tó lọ lórí mi. Kádùúrà ṣe kí ni? Ó gbà kí àkókò ó tó ṣe kí ni? ó tó lọ lórí mi. Ẹgbẹ́ mi sà àwọn kan àdúrà wọn gbọ́ nígbà tí ọjọ́ ti lọ lórí wọn. Esma, you have been praying ó ṣe máa gbàdúrà. Oh my God,
ó ti jọ́mọ ọlọ́run sì kì í ṣọ̀rọ̀ 25 years ẹlòmíì ti gbàdúrà èèyàn kan pè mí mo ní wàá lọ orí òkè báyìí ó ní dáàdì orí òkè kò sórí òkè tóun ò mọ̀ ó ná orí òkè lé òun mọ̀ orí òkè bá òun mọ̀ orí òkè gbá òun mọ̀ orí òkè lé òun mọ̀ mo ní ẹ̀sà ẹ̀gá lọ sórí òkè kó lọ gbàdúrà ó ní òun mọ oríṣiríṣi orí òkè ṣùgbọ́n ǹjẹ́ jẹ́ mọ̀ pé bó ṣe mọ orí òkè tó ogun ayé rẹ̀ ò padà ṣẹ́ nítorí àdúrà rẹ̀ ò gbà ẹni àdúrà rẹ̀ ò gbà á jẹ́ kó máa lọ orí òkè ní ṣùgbọ́n kò ayé rẹ̀ ò tún ní kú òlójú kan mo fẹ́ kó gbàdúrà mọ́ mi ẹ fi tara sọ̀rọ̀ olúwa jẹ́ kí àdúrà mi gbà kọjọ́ tó lọ lórí mi jẹ́ kàdúrà mi gbà kọjọ́ tó lọ lórí mi olúwa jẹ́ kàdúrà mi gbà kọjọ́ tó lọ lórí mi ó yẹ pé orúkọ jésù arúgbó ọjọ́ olúwa jẹ́ kàdúrà mi gbà kọjọ́ tó lọ lórí mi olúwa jẹ́ kàdúrà mi gbà jẹ́ kàdúrà mi gbà jẹ́ kàdúrà mi gbà arúgbó ọjọ́ bàbá jẹ́ kàdúrà mi gbà kí ọjọ́ tó lọ lórí mi àtàyà tó mọ́ olúwa jẹ́ kàdúrà mi gbà bàbá bàbá olúwa jẹ́ kàdúrà tèmi gbà jẹ́ kàdúrà mi gbà olúwa jẹ́ kàdúrà mi gbà jẹ́ kàdúrà mi gbà jẹ́ kàdúrà mi gbà ẹ ṣàmì jésù olúwa wá ẹ ṣà ẹ já tú àdúrà yẹn gbà kọ́lọ́hún jẹ́ kàdúrà wa gbà ẹ ṣà mọ́mì ayé òkè ń kí aláṣẹ ti kú oríire aláṣeyọrí náà fẹ́ dámọ̀ aláṣeyọrí náà fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ dámọ̀ sà ẹni kọ́lé tí ò ṣe rúfin tó náà fẹ́ ṣe kí ni òun fẹ́ ṣe house warming wọ́n á wò pé àfìgbà tátẹ́gùn fẹ́ sí àìsàn wà lára rẹ̀ bẹ́ẹ̀ni ṣùgbọ́n ọjọ́ tó bá kọ́lé tó bò ó tó fi rúfin sí tó kún tó bá lóun fẹ́ pelére wọn á ní pé náà ọ̀rọ̀ rẹ̀ tó bẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ nítorí wọ́n mọ̀ pé ó ti ṣàṣeyọrí ẹ̀sà ayé ò fẹ́ mọ ọdún tó ti ń gbàdúrà ọjọ́ tí àdúrà rẹ̀ gbà láyé fẹ́ dámọ̀ ẹ jẹ́ àtú àdúrà rẹ̀ gbà kò wá ní dákàdúrà rẹ̀ lọ máa gbà at the age of 65 70 ọjọ́ ti lọ bẹ́ẹ̀ni ọjọ́ ti ṣe kí ni bẹ́ẹ̀ni àwọn anú program lẹ́ni ìránṣẹ́ lọ́wọ́ kan sọ pé bàbá ẹ kọ́ 3-story building ní ṣọ́ọ̀ṣì yín ẹ wá lọ fi ọ́fíìsì sókè ẹ dẹ̀ tí wọ́n 68 69 ẹ sà dáàdi ẹ ti ń dàgbà o ẹ ṣe jẹ́ kí ọ́fíìsì yẹn wà ń sàlẹ̀ torí pé tó bá tó àkókò ẹ nílè gun òkè yẹn mọ́ ọmọ ní ọmọ òótọ́ ọ̀rọ̀ ló sọ jẹ́ kí n jẹ́ kọ́ ní ọ́fíìsì wà ń sàlẹ̀ nítorí pé ni ìyanu yẹn dé ní àkókò tọ́jọ́ tí ń lọ ẹjọ́ dáàdi gbàdúrà yẹn kò dá kó lọ farúgbó ara mọ̀ lóyìnbó tó o bá lọ farúgbó ara mọ̀ lóyìnbó ẹ ṣàì láàrin oṣù kan wà ní kọ́ tètè dá ẹ padà nítorí nígbà tó bá lọ nígbà tó tutù bá mú ẹnìkan sọ pé òun ò fẹ́ jẹ́ kọ́mọ òun gbọ́njú mọ́ ọ̀pùnẹ̀pà nàìjíríà ẹ ló ọmọ rẹ ti tọ́mọ ọdún 5 báyìí ó ti mọ̀gbà tí nẹ́pà múná dé ó ti mọ̀gbà tí nẹ́pà múná lọ tí nẹ́pà bá múná dé á ní ọ̀pùnẹ̀pà tọ́ bá ti múná lọ mọ́ yẹn á nígbà àwọn ọ̀dẹ̀ wọ́n ti tún múná lọ inú ẹ̀ ní bàbá dàgbà sí ọ̀pùnẹ̀pà nìyá dàgbà sí wọ́n padà ṣe márẹ́jì nínú ọ̀pùnẹ̀pà wọ́n ti tún bímọ sínú ọ̀pùnẹ̀pà wọ́n bímọ 4 àwọn ọmọ yẹn ti dá ọ̀pùnẹ̀pà mọ̀ mo fẹ́ kó gbàdúrà sáà àwọn ìlú kan dẹ̀ wà wọ́n ń ṣẹ́jú iná bẹ̀ ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò tún ní mìíní èèyàn lè wà nílùú tí wọ́n ti múná lọ káyé rẹ̀ tún wà bákan náà ẹ̀kẹ́ á jẹ́ kó máa gbàdúrà ayé rẹ̀ ò ní àwọn èkìtì àwí ayé rẹ̀ ò lọ́jìjọ kò nítumọ̀ ló ń jẹ́ bẹ̀ ẹ jẹ́ gbàdúrà olúwa jẹ́ kí àdúrà mi gbà kọjọ́ tó lọ lórí mi. olúwa jẹ́ kí àdúrà mi gbà kọjọ́ tó lọ lórí mi. Let my prayers be answered before my days is gone. Jẹ́ kí àdúrà mi gbà kọjọ́ tó lọ lórí mi. Oh yes. Arúgbó ọjọ́ jẹ́ kàdúrà mi gbà kọjọ́ tó lọ. Bàbá olúwa jẹ́ kàdúrà ó yẹ gbà kọjọ́ tó lọ lórí mi. Bàbá mi ò fàánú ṣe kọjọ́ tó lọ lórí mi lórí aya lórí ọmọ olúwa jẹ́ kàdúrà wa gbà àtẹ̀mí àtàwọn online member yìí olúwa jẹ́ kàdúrà wa gbà kọjọ́ tó lọ lórí wa olúwa ṣàánú olúwa ṣàánú olúwa ṣàánú Jésù Kristi olúwa wá ṣàmì kí ọjọ́ tó lọ lórí rẹ sà mọ́mì kí ọjọ́ tó lọ lórí rẹ mà torí o ṣàmì òun táìpù àmì òun ṣí ẹ prógrámì lórúkọ Jésù àdúrà rẹ máa gbà àṣẹ ni mo ní àdúrà rẹ máa gbà ní kankan ní wàrà ṣe ṣà lórúkọ Jésù àdúrà rẹ máa gbà àṣẹ ni àdúrà rẹ máa gbà ó àdúrà rẹ máa gbà mo ní àdúrà rẹ máa gbà àdúrà rẹ máa gbà àdúrà rẹ máa gbà má fi
fi ṣe awẹ́wà àmì ní kó ṣe àdúrà rẹ máa gbà ọmọbìnrin ṣe àmì mo ní àdúrà rẹ máa gbà bàbá yìí ṣe àmì àdúrà rẹ máa gbà ayé ti rí ẹ gẹ́gẹ́ bí aládùúà ìyanu tó máa fi mọ̀ pé aládùúrà ni ẹ ó yẹ ṣàmì kó jálù wọ́ ẹ jẹ́ gbàdúrà yìí ẹ sọ fọlọ́ olúwa èyí tí mo ròyìn ògo tó jẹ́ káyé ròyìn ògo tèmi náà èyí tí mo ròyìn ògo ológo tó gẹ́ jẹ́ kí ayé ròyìn ògo tèmi bẹ́ẹ̀ ni ìwọ iná ló dá mọ̀ ọmọ ìgbà tó ra mọ́tò Fúnkẹ́ Akíndélé ó ra mọ́tò ó ra Lexus Fúnkẹ́ Akíndélé ra Lexus ńlá sí ọkọ rẹ̀ mà ti ra Toyota lọ́dún lẹ́ni bẹ́ẹ̀ ó dá sẹ́rí I appreciate it I tap into that anointing but èyí tí wọ́n náà ròyìn onítẹnẹlẹ́ni tó gẹ́ ó yẹ kó lè ròyìn tìyẹ sà ẹ pe àwọn èèyàn wọlé ṣá bá mi ṣí ẹrẹ bẹ́ẹ̀ ni èyí tó ṣe kí ni èyí tó ròyìn ògo ológo tó jẹ́ kó ròyìn tiẹ̀ bẹ́ẹ̀ ni ọjọ́ tó ròyìn tiẹ̀ náà nù pé ṣùgbọ́n Prophet Joshua máa ti padà mọ̀ lóyìnbó bẹ́ẹ̀ ni mo sọ àtòun àti ìyàwó àtàwọn ọmọ padà lọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín 2019 mo ṣẹ̀ mọ múrí látọdún tó ti bí mi sí Èkó náà bí mi sí 2019 mo ṣẹ̀ mọ Muritala airport yìí ní parọ́ ṣé níwà máa parọ́ nǹkan tí mo mọ̀ mo dẹ̀ lọ gbé èèyàn ni ọjọ́ máa lọ́gán mo jẹ wọ́n ní pé wọ́n ti ń lọ airport ti gbẹjọ wá mú mi mọ̀nà kí n má lọ padà sọnù láti máa gbé mi mo sọ 50,000 gbé bẹ́ẹ̀ni ṣùgbọ́n mo sọ fún èèyàn kan pé ní ìgbà tí ibà máa padà lọ bẹ̀ mi ò fẹ́ lọ gbé èèyàn wọ́n gbọ́dọ̀ gbé mi lọ pé torí mo fẹ́ lọ wọ plane bẹ́ẹ̀ni àwọn kan la lọ ń gbé ayé wọn dá lọ ṣe lọ gbé wọn sà bẹ́ẹ̀ni esma àwọn kan ló ralẹ̀ sí Banana Island ibo ni wọ́n ralẹ̀ sí Totowu orí omi wàá ṣe máa ka Psalm 35 mo sọ fáwọn èèyàn mi lọ́jọ́ Sunday bẹ́ẹ̀ wàá ṣe wàá máa gbàdúrà olúwa mo ń lọ olúwa mo gorí òkè ìwé máa bẹ́ẹ̀ ni ó ṣe ń lọ ó fẹ́ lọ gun ọkọ̀ ojú omi wàá ṣe máa gbàdúrà pé ọlọ́run bí mo ti ń lọ lórí ọkọ̀ ojú omi yìí bẹ́ẹ̀ ni ẹ́ńjì ò gbọ́dọ̀ takú lórí omi torí tẹ́ńjì bá takú wọ́n ṣe máa pè ẹjọ́ ẹ bá wa gbọ́kọ̀ mi wá àwọn èèyàn ti takú sórí omi àwọn kan dẹ̀ ló ra lẹ̀ ni wọ́n ra per square meter 30 million 40 million wọ́n ra oríṣiríṣi wọ́n dẹ̀ kọ́lé pasílẹ̀ kí wọ́n kọ́lé sí Banana Island ìwọ ra lẹ̀ 200,000 250,000 half plot ọdún 5 ló fi padà kọ́ kì í ṣe pé o tún kọ́ to your taste o ṣàtètè kọ́ nítorí láńlọ́ọ̀dù ń yọ ẹ́ lẹ́nu o kọ́ yàrá kan mẹ́ ṣáláńgálẹ̀ padà lọ gbẹ́tẹ̀ ń yàgbẹ́ sí ẹ wálẹ̀ rámọ̀tẹ́kùn lójoojúmọ́ ẹ réjò ẹ pejò wájú lé ìgbà tó yá tó ẹni pé pejò lánàá kí ló dé àti tún pejò lẹ́nu ìgbà wo lẹ̀ ní padà pejò lọ́la nítorí pé àárín igbó ló padà gbé àárín igbó làwọn ọ̀tá àdílé bàbá lọ sí ẹ sí ẹ já gbàdúrà ṣùgbọ́n ọjọ́ tí ìtàn bá yí padà dandan ni kí wọ́n ròyìn ògo tiẹ̀ náà sà ẹ ké pẹ̀lú ìtara ìyẹn ọmọ Ọlọ́run ẹ já gbàdúrà èyí bẹ́ẹ̀ ni èèyàn kan sọ fún mi lára àwọn online member mi tó wà lamẹ́ríkà ó ní èèyàn a black Nigerian in America ó dẹ̀ fi $35,000 ó fi ṣe renovation ilé bí $35,000 or $40,000 ó fi ṣe renovation ilé ní America ló fi ṣe ẹsà ẹni fi $40,000 ṣe renovation èló ló ní lọ́wọ́ ẹjá gbàdúrà ẹ̀yàn ọmọ Ọlọ́run ibẹ̀ lẹ́lòmíì ti wà níbẹ̀ kò ní $40,000 láti bí 20 years tó ti wà lamẹ́ríkà kò ní $40,000 lọ́nà kò ní $10,000 nínú àkáǹtì ẹ̀ ẹjá gbàdúrà èyí tí wọn náà ròyìn ògólógó ìwọ náà lórí orígbà tọ́lọ́run ṣàánú ọmọ Ayọ̀mídé Ọlọ́sàn orígbà tá ọmọ kan ìròyìn ọmọ yẹn ló ń kàn lọ́wọ́lọ́wọ́ báyìí mo tún rí picture ọmọ yẹn lẹ́nìí that lady tó ní ẹsẹ̀ kan tó fi ń kiri pure water ìtàn ọmọ yẹn mà ti yí padà mo rí ọmọ yẹn lẹ́ni mo rí picture ẹ̀ nígbà tó ń ta pure water mo rí picture nígbà tí ògo dé sínú ayé ọmọ yẹn sà wọ́n múra fún wọ́n ṣe make up fún ó lè sọ pé ọmọ tó ta pure water lọ́sẹ̀ tó kọjá táànú dé fún lélẹ́yìí ó ti ròyìn ó ti rí ògólógo ó ti ròyìn ògólógo ìjọ wo náà fẹ́ ròyìn tiẹ̀ náà ẹ̀yin ọmọ Ọlọ́run ẹjẹ́ àjọ gbàdúrà our God is still in the business of doing miracle ìwọ ni ó tètè pé kó tètè wá ṣe tiẹ̀ sà bẹ́ẹ̀ni Ọlọ́run tó yí ayé ọmọkùnrin yẹn padà ó yí wà lórí ìtẹ́ ìgbà táyé ọmọ yẹn yí padà tán arákùnrin kan wá lóun fẹ́ lọ propose sí bẹ́ẹ̀ni ó túmọ̀ pé ayé ò kí ń celebrate ẹni tí ayé rẹ̀ wà lójú kan ìgbà tó ń kiri pure water ọmọkùnrin yẹn ò lóun fẹ́ lọ propose sí ìgbà tó rí pé ògo dé tí wọ́n sáré dáwó fún bí 5 million láàrin ọjọ́ méjì ìgbà yẹn ló mọ̀ pé ohun òun ẹsẹ̀ kan yẹn gan lòun fi láìkí ẹ̀ kí ló dé tí ó mọ̀ pé ìtàn rẹ̀ ti yí padà ògo rẹ̀ ti dé ni ẹ̀sà
ọjọ́ tí ògo tiẹ̀ náà bá dé ìtàn gbọ́dọ̀ yí padà. Àwọn tí ò fẹ́ rí ẹ máa padà wá tẹríba sà. Àwọn ẹ̀gbọ́n Joseph tí ò fẹ́ rí Joseph tẹ́lẹ̀ kí náà padà wá ṣe, wọ́n padà wá tẹríba fún. Mo fẹ́ kú ọ náà gbàdúrà, Olúwa èyí tí mo ròyìn ògo ológo tó gẹ̀, tí mo ròyìn ògbólógbó tó gẹ́. jẹ́ káyé ròyìn ògo tèmi náà. Jẹ́ káyé ròyìn ògbólógbó tèmi náà. Oh my God, kò dá o màmá yìí gbàdúrà, jẹ́ kọ́ wọ́n gbọ́dọ̀ ròyìn ògo ọmọ rẹ̀ náà. Mo máa ń sọ fáwọn abiyamọ ṣọ́ọ̀ṣì mi àtọkùnrin àtobìnrin, mo ní ayé àtijọ́ ni pé tọ́jú dìgbà tọmọ bá ṣe tó parí yunifásitì tó ṣe ń ṣiṣẹ́ kí abiyamọ tó máa jẹun ọmọ. Hello, Ọlọ́run ti change orientation yẹn sí. Ọmọ 11 years ayé rẹ̀ ti da, ìyá rẹ̀ ti ń jẹun ọmọ ní at the age of 11. Ọmọ ọdún mélòó ni Ayọ̀mídé Ọlọ́sàn táwọn òbí ẹ̀ ti ń jẹun ẹ̀? Ẹ mọ̀ pé wọ́n jẹun ẹ̀ ni torí ẹ̀bùn ẹ̀ gbé jáde, ó bọ́ sọ́wọ́ aláàánú gbé, ó jagbà ẹ̀sìnmá indirectly wọ́n ti ń jẹun ẹ̀. Mo fẹ́ kí wọ́n náà gbàdúrà, Olúwa èyí tí mo ròyìn ògo ológo tó. Èyí tí mo ròyìn ògbólógbó tó. Ó tọ́ ni sà, if you don't celebrate people you will not be celebrated, but you have celebrated enough. Let people celebrate you too. You have what? You have celebrated enough. Ó ti bẹ́ẹ̀ ni ó ti ṣe eléyìí tí wọ́n náà ṣe tó. Jẹ́ kí Ọlọ́run gbọ́dọ̀ ṣe kọ́ wá ṣe kí ni, kọ́ wá celebrate ìwọ náà. Ó ti ẹ kú oríire o, inú ẹ dùn sí lóòótọ́. Wọ́n gbọ́dọ̀ kémi àti ẹ̀yin wọn náà, wọ́n gbọ́dọ̀ jọ kí wa kú oríire. Ẹ jẹ́ gbàdúrà, Ọlọ́run àánú, èyí tí mo ròyìn ògo ológo tó. Èyí tí mo ròyìn ògbólógbó tó. Fàyè gbà mí kọ́ ròyìn ògo tèmi náà. Fàyè gbà mí kọ́ ròyìn ògo tèmi náà. Fàyè gbà mí kọ́ ròyìn ògo aya mi. Fàyè gbà mí kọ́ ròyìn ògo aya mi. Fàyè gbà mí kọ́ ròyìn ògo àwọn ọmọ mi. Fàyè gbà mí kọ́ ròyìn ògo àwọn ọmọ. Fàyè gbà mí kọ́ ròyìn ògo ọkọ mi náà o. Ó yẹ pé tí arúgbó ọjọ́ ẹ ṣàánú mi. Olúwa fàyè gbà mí, fàyè gbà mí. Èyí tí mo ròyìn ògo ológo tó gẹ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run àánú. Ṣàánú fún mi. Olúwa fàyè gbà mí, fàyè gbà mí, fàyè gbà mí, fàyè gbà mí. Arúgbó ọjọ́ ẹ fi àyè gbà mí kọ́ ròyìn ògo tèmi náà. Èyí tí mo ròyìn ògo ológo tó ẹ gbà mí láàyè. Ẹ jẹ́ kọ́ ròyìn ògo tèmi náà. Jẹ́ kọ́ ròyìn ògo lé mi, jẹ́ kọ́ ròyìn ògo ìpè àti iṣẹ́ ìránṣẹ́ tó kù sí. Lórúkọ àmì tó lé ní kí wọ́n táìpù sà. Ṣé àmì yẹn gan o? Mo gbàdúrà láàrin èmi sí May 15 bí mo ti gbọ́ déètì yẹn nìyẹn sìn, ìyanu tó máa fi ròyìn ògo rẹ tí wọ́n ní pé Olúwa tó ṣẹ́nu ayé Prophet Joshua wá ṣẹ́nu ayé tèmi. O mọ̀ pé táànú bá dé wọ́n máa sọ ẹ́ di prayer point. Ok, mo ti gbọ́. Olúwa ní kí n sọ di prayer, kí n sọ di àṣẹ ọ̀rọ̀. The miracle that will make people, that will make your case a prayer point. Oh my God. Ìyanu tó máa fi sọ ẹ́ di prayer point. Ìyanu tó máa fi sọ ẹ́ di prayer point pé Ọlọ́run tó o bá lè ṣe nínú ayé Ọ̀bánigba, tó o bá lè ṣe nínú ayé Afọlábí Bọ́sẹ̀dé, tó o bá lè ṣe nínú ayé Zainabu, tó o bá lè ṣe nínú ayé Agbeni, tó o bá lè ṣe nínú ayé Queen Lima, ìwọ tó o ṣe nínú ayé Abọ́sẹ̀dé, ìwọ tó o ṣe nínú ayé Elizabeth, ìwọ tó o ṣe nínú ayé Ameniwo, you that have done it in the life of Okay Flourish, you that you have done it in the life of Deborah Oguyemi, you that have done it in the life of Aziz, you that have done it in the life of Olasukomi Awoyemi, you that have done it in the life of Stephen Mutolex, you that have done it in the life of Temitope, you that have done it in the life of Elizabeth Abimbola, you that have done it in this person's life. Olúwa mo gbàdúrà tó o bá ṣàmẹ́ lórúkọ Jésù ìyanu yẹn máa locate yẹn. Ìwọ tó mo dárúkọ yẹn táìpù àmì tó lè sà, ìyanu tó máa fi sọ pé bó bá ìwọ tó o ṣe nínú ayé ẹni báyìí, tó o ṣe nínú ẹni yẹn báyìí, wá ṣe tèmi náà. Tó o bá ṣàmẹ́ lórúkọ Jésù ìyanu yẹn locate yẹn sà. Mo ní lórúkọ Jésù ìyanu yẹn kó locate yẹn. Mo ní that miracle will locate you. The miracle that will make people your case, that people will be calling your name as special prayer points. Then we are calling on Anna today as a special prayer point. We are saying, God that did it in the life of Anna, come and do it for me. I pray the miracle that people will be attesting to your name. Ìyanu táwọn afi máa pè é pé Ọlọ́run tó ṣe nínú ayé Tájù Bọ́lájí, Ọlọ́run tó ṣe nínú ayé Zainab Bọ́lánìkẹ́, Ọlọ́run tó ṣe ti Elizabeth Abímbọ́lá, Ọlọ́run tó ṣe ti Queen Lima, Ọlọ́run tó ṣe ti Tolúlọpẹ́, Ọlọ́run tó ṣe ti Agbede, Ọlọ́run tó ṣe ti Deborah. The God that have done that of Okay Flourish, come and do it in my life. I prophesy that miracle within now and May 15. Your amen should be the best. I prophesy. The Lord that did it in the life of Aziz Adetuji, come and do it in my. I prophesy that miracle will locate you in the name of Jesus. Amen.
I prophesy, I speak again. I said that miracle will locate you in the name of Jesus Christ. Mo ní ìyanu yẹn máa ṣe àwárí rẹ. Mo ní ó máa ṣàwárí rẹ. Àṣẹ ni má fi ṣàwàdà, ó máa ṣe àwárí rẹ. Lórúkọ Jésù, ó máa ṣe àwárí rẹ. Mo ní ó máa ṣe àwárí rẹ. Ọlọ́run àwọn tó ṣàmì yìí o, lórúkọ Jésù, ó yẹ kó ṣàwárí wọn. Mo ní ìwọ tó ṣe nínú ayé Olúwabùnmi Adépọ̀jù. Ìyanu tá máa fi ní pé tọ́lọ́run tó o bá lè ṣe nínú ayé Olúwabùnmi. Ìwọ tó ṣe nínú ayé tèmi Tọ́pẹ́ mi ṣe lẹ́ǹtì mi. Ó ṣe nínú ayé tèmi náà. Mo gbàdúrà irú ìyanu bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ṣàmìdà ó yẹ kọ́ Ọlọ́run yọ̀ǹda rẹ̀. Mo ní Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀. Mo ní lórúkọ Jésù Ọlọ́run yọ̀ǹda rẹ̀. Mo ní lórúkọ Jésù Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀. Kò yí padà o. Victory over the power of tears. I told us yesterday, Revelation chapter 21, verse 1 to 14. He says, and the Lord said, I will, verse 1 to 4 rather, I will wipe away all tears. There will be no death, no sorrow, no affliction. There will be nothing called affliction again in their life. And I told us yesterday, categories of tears: personal tears, national tears, secret tears, internal tears, unstoppable tears. I pray today, every covenant of tears in your life, every situation that is making you to cry, because you are watching me this afternoon, as you shout amen, God is putting a total stop to it in the name of Jesus. Amen. Esma, weeping have no respect for anybody. Ẹkún kò fẹ́ kò sọ pé no mama iti dàgbà ẹ má jẹ́ ó sunkún. Ẹkún kò ní pé ọmọ kékeré lélẹ̀ ẹ má jẹ́ ó sunkún. Mo gbàdúrà. Ogun tó ń pa ẹ́ lẹ́kún yẹn gangan. The battle that is making you to cry, that you cannot tell anybody. That even your pastor you cannot tell him. That even your wife you cannot tell him. Even your husband you cannot tell him. I pray today, by the power in the name of Jesus Christ, that battle is terminated by fire in the name of Jesus. Amen. I told us, factors that brings about tears. Delayed miracle. When there is a delay in miracle, you are expecting this, it is yet to come. Delayed miracle. When sickness refuses to go. When sickness refuses to go. Number 3, when you don't get reward for your labor, for your effort, you don't get reward for your effort. Number 4, when it seems God is not hearing your prayer. Nígbà tó bá dàbí pé Ọlọ́run ò gbọ́ àdúrà. You are praying. I am tired of prayer. It seems God is not hearing me. That's number 4. Factors that bring about tears. When it seems God is not hearing your prayer. Wàá máa sunkún ó tẹ̀ ti sú mi látọ̀dún tá a ti ń gbàdúrà náà. Mo ti gbàdúrà títí. I am tired of prayer. When it seems God is not hearing you. Number 4, loss of hope in God. Nígbà tí ìrètí bá sọnù. I am tired. I am not going to church anymore. Kí ló dé? Ṣé mi nìkan ni? I have been praying. I am a choir in the church. I am a prayer warrior in the church. I am a this in the church. I am a that in the church. I interpret in the church. I am a Sunday school teacher in this. I at least in the church, I do virtually 3 or 4 different kind of work in the church. I am an obedient child of God. I am trying in my own. I do this, I do that. Yet nothing is happening in my life. It brings about tears. Number 6 that brings about tears. Factors that bring about tears. Number 6, poverty. Ìṣẹ́ àti ìyà. Bó ṣe ṣe tó náà, nothing is coming out. Struggle to feed is difficult. For you to do 10,000 naira thing, you will still have to call someone. Wàá ṣe tún pélé, wàá pélé. Ó ti wá sú ẹ pé no, God, am I the only one? I just want to do something of 10,000. I need to call the people I call. They now know me that whenever I call, I want to beg. I pray for someone this afternoon. Every covenant in your life, every hopeless situation in your life that is making you to beg in the hand of people, that people are now looking at you as a nobody. I pray by the power in the name that is above every other name, which is the name of Jesus, that hopeless situation is terminated in the name of Jesus. Amen. Let me give you example of those God wipe away their tears in the Bible. This is our stand. Example of those God wipe away their tears in the Bible. Number 1, Anna. 1 Samuel chapter 1 from verse 1 to 13. And you read it to verse 20. 1 Samuel chapter 1 from verse 1 to 20. Anna rather. Bible is up, she will be crying. And yet nothing is happening in her life. But when God stepped into her situation, her tears was over.
I pray for someone this afternoon. Your tears will be over in the name of Jesus Christ. Amen. Number 2, Jabez. Look at this one. This one is pathetic. Before the end of this program, it might be tomorrow or next tomorrow. We are going to pray the God of Jabez. Prepare. Only Jolani. I don't want you to miss tomorrow. Only Jolalama Shishele Lori. Ọlọ́run Jabez sida. Where is the God of Jabez? Look at the life of Jabez was so pathetic. Let me use that English. Pathetic. According to 1 Chronicles chapter 4, 9-10, the Bible said he was more honorable. Ologoni, he was more honorable than the brethren, but he was called sorrow, a child of sorrow. Ta ló tún pé ìyá tó bí lọ́mọ. It was the mother that gave him Jabez because of what? He was a child of sorrow. Bóyá bàbá rẹ̀ ò sí nígbà tó lóyún ẹ̀. Bóyá maybe when the mother of Jabez conceived of him, she just conceived of him from that man, and the man ran away. Look at this man. And she tried to abort the baby, and it was unable to be aborted. This baby. On the day of delivery, look at you. Use this boy. You make me go through this suffering. Your father impregnated me and run away. That madman. You, this baby, I will call you sorrow because I will call you Jabez because you are a child of sorrow. I don't know who have placed the curse upon you. Is it the curse your mother placed on you? Is it the curse your father placed on you that is holding you down? There is someone watching me. Your mother is telling me. You too, you know. The curse your mother raised on you is the one that is affecting you today. I prophesy by the power in the name of Jesus Christ. Anybody that has placed the curse of stagnation in your life, tí ayé rẹ fi wà nínú ogun lónìí lórúkọ Jésù oró èpè yẹn lára rẹ, the poison of that curse in your body militating in your body system, I prophesy God will terminate in the name of Jesus Christ. Ìyá rẹ ló gbé ṣépè, but guess what? God will wipe away his tears. Ọlọ́run ṣe kí ni ó nu omijé rẹ nù sá. The number 3 person God wipe away his tears is Joseph. We know him very well. Genesis 41, verse 16-45. We know about his story. One of his brethren are the one holding him down. They said, no, you will never move forward. You will not go forward. But guess what? In the book of Genesis chapter 41, verse 16-45, guess what? When the Lord stepped into his situation, his tears was taken away. Number 4, Job. Satani lote andu aye yen sa. That means, let me tell you, there is nobody that is torturing you today that God cannot handle. Tó bá jẹ́ humanly ni, hello, God can handle them. If it is the devil, if your torment is coming right from the devil, you have an example in the Bible, and the example is Job. I tell you today, nobody that is tormenting your life that God cannot handle. Gbogbo ọwọ́ ìkà ènìyàn lára rẹ, ọwọ́ ìkà obìnrin, ọwọ́ ìkà ọkùnrin, tó bá jẹ́ Sátánì gan ló ń pọ́n ẹ lójú, tó o bá ṣàmẹ́ lónìí ni Ọlọ́run máa jẹ́ kí ọwọ́ yẹn gbẹ dànù. Gbogbo ọwọ́ ọkùnrin lára rẹ tó náà ní ṣe rere sà, ọwọ́ ìkà obìnrin, ọwọ́ ìkà ọkùnrin, ọwọ́ ìkà ọmọdé, ọwọ́ ìkà àgbàlagbà ẹ̀sà, ọwọ́ ìkà láti ìdílé bàbá àti ìyá rẹ wá, tó bá jẹ́ ọwọ́ ìkà látọwọ́ Sátánì, tó bá jẹ́ ìgbógun ti Sátánì náà fún èmi àti ẹ tó láò ní ṣe rere, Ọlọ́run tó ṣẹ́gun fún Jóòbù lórúkọ Jésù ó máa ṣẹ́gun fún. Number 5, the person that the Lord wipe away her tears to, the woman with the issue of blood. The Bible says she has been going about for the past 12 years with the issue of blood. For every day. 10 days, ó máa stop for 12 years. Every day for 12 years. Obìnrin tó ṣe fọ́jọ́ márùn-ún péré gan, ó máa fà. Ẹni títí ẹ̀ tún wálé lọ́jọ́ mẹ́fà gan, ó máa fà. Ká tó wá sọ pé ẹni tó ń ṣe ìsun ẹ̀jẹ̀ for a whole 365 days times 12. The Bible said she has spent all she had with doctors. Àwọn wòlíì èké ti gbà tiẹ̀, àfáà ti gbà tiẹ̀, aláwo ti gbà tiẹ̀, oníṣègùn ti gbà tiẹ̀. Ṣùgbọ́n the day he met the miracle worker, only I don't need to rush. Let me touch the hem of his garment. I know I will be made whole. The Bible said immediately he touched the hem of Jesus' garment. The Bible says the blood dried up immediately. Esa, ẹkún ló máa bá lọ lé àbẹ́rìn. Ẹni tí ìṣù ẹ̀jẹ̀ tó ti ń jáde lára rẹ̀, ìṣù ẹ̀jẹ̀ gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wá wò, Esma, ẹ wo iye, oh my God,
àwọn sanitary pad company máa ti dà mọ̀. Tó bá tó stage kan, I'm very sure she will not use sanitary pad anymore. Aṣọ ló máa lò tó ló mọ̀ pé sanitary pad cannot overcome that issue of blood anymore. Àbí ẹni tó ti ń ṣe issue of blood every day for 12 years. Ẹ wo iye sanitary pad tó máa lò for a month. Ẹ wo iye pad tó máa lò. Obìnrin mi gan ṣe for 5 days. Ó lo oríṣi méjì, ó lo méjì, ó lo mẹ́ta. Ká tó wá sọ pé tó ṣe tiẹ̀ for 12 years. Ẹ wo iye tó máa lò for a month. But when God step into her situation, oh my God. Ó dá mi lójú, she will not use sanitary pad anymore. A máa lo aṣọ pad ni. A wá lọ kó àǹkárá jọ, a wá so gbogbo ẹjọ́, a wá jọ sábẹ́, a wá máa mú yẹn kiri. Ṣùgbọ́n when God step into her situation, her weeping was over. Mo gbàdúrà. Ọlọ́run tó nu omijé gbogbo àwọn èèyàn wọ̀nyí nù. Lórúkọ Jésù, ó máa nu omijé rẹ nù. Mo ní lórúkọ Jésù, ó máa nu omijé rẹ nù. Ẹ wá wo. What to do if God is going to wipe away your tears? I want to finish this topic today so that by tomorrow we are going to go to that God of Jabez. Ọlọ́run Jabesi. A fẹ́ fi ọ̀la yẹn gbàdúrà kọ́lọ́run tó dáhùn sọ̀rọ̀ Jabesi. Bẹ́ẹ̀ni, mo mọ̀ tó bá jẹ́ ìyá rẹ ló gbé ẹ ṣépè, tó bá jẹ́ ọ̀rọ̀ òdì látẹnu bàbá rẹ ló dá ọdún, Ọlọ́run fẹ́ yí dànù lọ́la sà. Bẹ́ẹ̀ni. If it is your mother that placed a curse on you, if it is your father, if it is your sibling, tomorrow God is going to terminate it. Bẹ́ẹ̀ni. God must terminate it. That's why I want to finish this one today. So that tomorrow we are going to go and pray. The God of Jabez, where are you? What to do if God is going to terminate you, if God is going to wipe away your tears? Number one, never relent in the place of prayer and fasting. Má jẹ́ kí àdúrà àti àwẹ̀ ó sú ẹ. Tọ́lọ́run bá máa nu omijé rẹ nù. Kí àwẹ̀ àti àdúrà kó má ṣe kí ni? Never relent in the place of prayer and fasting if God is going to wipe away your tears. Number two, be positive minded. Change your thoughts, change your thinking. Don't say, ṣé kìí ṣogun yìí ló máa pa mí? Ṣé kìí ṣogun yìí ló máa pa ẹ́? I am tired. Is this battle not going to overcome me? Is this lack? Is this poverty? Is this marital failure not going to overcome me or our life? Am I going to get married like this? Will I give birth like this? Oh my God! Will this big business progress like this? I have done three different business. Nothing is coming out. This fourth one, hope is not going to end the same way? Change your thoughts. That is where the devil is capturing. I can say 80% of Christians today, their thoughts. The Bible says, as a man thinketh, so he is. That is where Toba tituri relationship but don't work there. Atuwa Satan atuwa there. Ronu. Man lo ti koko ni ti o work out. This fifth one, you think it will work out. Before you know it, that marriage will be terminated. That relationship will be terminated. Be positive minded. Change your thoughts. That is where the enemy are capturing a lot of Christians today. Their thoughts. If you are not careful, it is what you think that the enemy will allow to come to pass. Evil thoughts will never overcome you in the name of Jesus. That evil thought that the enemy are allowing you to think over yourself. I pray as you shout amen, as you connect by grace, as you type that amen, it will not overcome you in the name of Jesus. So mẹ́ni tó rèrò yẹn o Olúwa ní kẹ́yìn kan sọ̀rọ̀ yẹn ìwọ yẹn ń rò dáadáa ó ti sú ẹ gan ó ti gbàdúrà kọ́lọ́run ṣe kò tí ì ṣẹ́gun ẹ ṣùgbọ́n mo sọ̀rọ̀ yẹn pé èrò ibi tí mo rò síra mi. The evil thought I have think over myself will never overcome my life. Èrò ibi tí mo rò síra mi ò ní ṣe lórí mi o. Number 3, if God is going to wipe away your tears, number 3, do more prayer instead of thinking and crying. Do more prayer instead of thinking and crying. Marriage, you have to sue me saying a cocoa this man, this business, lataro, moti wambi by kosi kokoto jade, lataro, I have been here since morning. Moti shishop will at 6:30, 7 o'clock in the morning. This is 9 p.m. Moti padu 600 naira long. Do more in the place of prayer. Gbàdúrà ọ̀pọ̀lọpọ̀ ogun atu jílẹ̀ láàrin òru ẹ̀lọ́ gba lójú oorun sẹ́ẹ̀ dìde ó yẹ kí ló máa ṣe bẹ̀rẹ̀ sí ní ronú
wá wo báyé rẹ ti bẹ̀rẹ̀ wo bó ṣe lọ school, you went to secondary school, you went to university. Before you get to the university, you did pre-degree. After pre-degree, there's something called prelim, you did prelim. Ó ṣàṣe gbogbo ẹ̀, ó padà lọ DE, ó wọ university táwọn ẹgbẹ́ rẹ̀ lò pẹ̀lú 5 years, ìwọ lò 8 years. Bẹ́ẹ̀ ni ó mọ̀ pé inú ẹ̀ náà ó tún ní carry over, ó ní spill over, ó ní gbogbo ẹ̀, ó padà ṣáà jáde pẹ̀lú 2-2. Let my people go náà padà fún ẹ. Sátánì àwa jẹ́ kó máa rò títí ó padà jáde náà ó padà lọ sáfíìsì ó bẹ́gbẹ́ ẹ̀ lọ sáfíìsì àwọn tó lọ sáfíìsì bóyá bat D ló padà tẹ̀lé lọ sáfíìsì ìgbà tó máa padà dé náà ó ti wọ 37 nígbà tó máa fi ṣe tán ó ti wọ 38. Oh my God, wọn ò tún wá jẹ́ kó oríṣẹ́ lásìkò ó wá ń padà lọ kọ́ṣẹ́ tailor at the age of 37-38 nítorí pé wọn ò jẹ́ kí certificate yẹn padà wúlò fún ẹ wàá Sátánì àwa jílẹ̀ pé máa ìrònú yẹn ló gbọ́dọ̀ rò begin to think but when that thinking got to an extent you begin to cry kó o tó mọ̀ ó jí ní 1 a.m. before you know it was already 6 a.m. in the morning. There was no place to pray. You think before you know it you develop hypertension. And come and shame, I prophesy, every battle that is waking you up at night, that is making you to think, and yet there is no solution. By the power in the name of Jesus Christ, God will terminate that battle in the name of Jesus Christ. And ogun tó jẹ́ láàrin òru, tó ń jẹ́ kó máa ro èrò ibi, tó jẹ́ kó máa ronú ṣùgbọ́n síbẹ̀ náà kò sí ìyàtọ̀ nínú ayé rẹ. Ogun yẹn lónìí lórúkọ Jésù ẹ̀mí mímọ́ máa gbé ogun yẹn mì. Number 4. If God is going to wipe away your tears, number 4, have the spirit of praises in all things. The spirit of praises in all things. Have the spirit of praises in all things. The wall of Jericho, when they got there, the Bible said, Oga Joshua, this is what you are going to tell them, let them begin to shout hallelujah. Esa, ogun tí ìyẹn máa ṣe àdúrà ò lè ṣe. Ìyìn ó lágbára sà ohun tí ìyẹn máa ṣe bẹ́ẹ̀ ni àdúrà ò lè ṣe. When prayer fails, move to thanksgiving. When prayer fails, move to praises. Do more in the let praises be your attribute. Jẹ́ kó wà nínú ẹ̀jẹ̀ rẹ, jẹ́ kó wà nínú ìṣe rẹ, mọ bó ṣe yin Ọlọ́run sà. Ipòkípò tí mo lè wà agbára rẹ̀ náà ni ẹ̀sà yin Ọlọ́run. Wọ́n náà ní lówó gbàgbé ẹ̀ Ọlọ́run àánú wọ́n ní mi ò ní lówó oṣù gbogbo gbàgbé pé mo lọ́rùn kan ó sì máa padà dá yìn pé ò tí ì lówó lọ́wọ́ yìn bí ẹni tó máa padà ní owó lọ́wọ́ sà tó dẹ̀ máa ṣe wọ́n ní mi ò lè bímọ ṣé ta ló sọ bẹ́ẹ̀ doctor okay mo ti gbọ́ doctor ẹgbẹ́ I have listened to your report but there is a God that can change things around sir I have been in a program that should be around 4-5 years ago esma ní alákòókò I was in that program and we were praying. Mo ní ẹgbọ́ bí Olúwa ti sọ fún mi rèé. Mo rí pé wọ́n kó ìbejì ọkùnrin méjì dé. Mo dẹ̀ rí pé wọ́n fún obìnrin kan tó ń wojú Olúwa fọ́mọ. Ẹ̀sà nígbà tí máa débẹ̀ lọ́dún kejì sà. Ní ọdún tó tẹ̀lé, obìnrin yẹn ti wà nínú oyún. Prophet yẹn wá sọ mi, the minister of God in that church was telling me, sir, ó yà wá lẹ́nu títí dè ní. Mo ní lọ́nà wo kí ló ṣẹlẹ̀? Ó ní obìnrin tó lóyún yìí kò ní lé ọmọ. Wọ́n ní pé torí ó ti wà nú ayé rí ó ti abort rí and ilé ọmọ rẹ̀ ti ra ó ti wà ruptured and guess what wọ́n ní nígbà tọ́lọ́run mo mọ bọ́lọ́run ṣe o wọ́n ṣàní pé ilé ọmọ ẹ̀ ṣe gbá kan ó lọ rupture àbí kọ̀ọ̀gbẹ́ yẹn kò lè gbọ́ mo ní pé báwo ló ṣe wá ṣe wọ́n nígbà tó máa check ẹ̀ wọ́n ṣàní pé Ọlọ́run tọ́jú ọmọ pamọ́ sẹ́yìn ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọbìnrin yẹn bí ìbejì ọkùnrin méjì àwọn ọmọ yẹn ti máa wọ ọmọ ọdún mẹ́rin nígbà tó máa bí ọmọ àwọn ọmọ yẹn násìrì Ọlọ́run they are dada Nazarite of God ni wọn Ọlọ́run kọ́ ni tí doctor bá sọ pé no ṣebí doctor ló sọ pé no God ò sọ pé no ń bá wọ ọmọbìnrin yẹn máa ní pé ìyá ẹgbẹ́ báwo lẹ ṣe anidadi kò yé èmi náà wọ́n ní ilé ọmọ mi ó ti bàjẹ́ èmi náà mọ̀ pé kò lè gbọ́n mọ́ torí àwọn àṣìṣe tá a ti ṣe mo ní báwo wà lọ́lọ́run ṣe ó ní kò yé àwọn that is God for you when you do more in the place of prayer ọjọ́ ìdẹ́lẹ́lẹ́ Olúwa nípa agbọ́dọ̀ yìn òun ni o and we praise God for almost 5 hours that day. Kí ló ní tán kan ẹ bá wá kí bàbá kú iṣẹ́ bàbá àṣẹ Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ agbára nínú ayé rẹ̀ ni. Ẹ̀sà kò sẹ́ni tó yin Ọlọ́run lọ́jọ́ ìta ayé rẹ̀ ò yí padà. When you praise God, things will turn around. Number 5, do more of sacrificial giving.
You want God to wipe away your tears? Mommy and daddy, let sacrificial giving be part and parcel of your life. Do more of sacrificial giving. According to Genesis, Abraham and Sarah. The Bible said when Abraham saw the three visitors ló ti ẹ pé wọ́n sọ pé angel, àwọn ò mọ̀ pé angel àlejò náà pè wọ́n. Bó ṣe rí wọn lọ́gọ́, these people are coming from a far distance. What am I going to do? Let us entertain them. Kọ́ ti ẹ̀ mọ́ mi, ọ̀nà tó ń bọ̀ ti jìn. Ẹ sà, when giving is part and parcel of your life, the day you will celebrate, the day you will give an angel, you will not know. Ọjọ́ tó máa fún áńgẹ́lì lówó, ó ní mọ̀ pé áńgẹ́lì ló fún lówó, ìtàn máa dédé yí padà. Wà wá nípa kí ló ṣẹlẹ̀, ta ni mo ràn lọ́wọ́? Ó tiẹ̀ lè ránú lọ síbẹ̀ kó ràn lọ́wọ́. Ní ìgbà tó entertain wọn tán, ó fún wọn lóúnjẹ, wọ́n wá ní pé where is your wife Sarah? Ó ní she's inside. Call her, tell her by this time next year you will be carrying a baby boy. Ó ní àwọn ilé ti jẹun yó, wọn ò mọ̀ nǹkan tán sọ mọ́. Ó dà pé nǹkan tá a fún yín jẹ ti jẹ́ kẹ́ ẹ máa sọ̀sọ́kùsọ. The Bible said Sarah laughed. Àbí what is the meaning of that laughing? Ó ẹ̀rín tó rí ni pé ó dà pé ẹ ti yó àbí ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ sọ ẹ dìde kẹ́ ẹ máa lọ bí tẹ́ ẹ lọ. Ṣùgbọ́n wọn kò mọ̀ pé àwọn áńgẹ́lì Ọlọ́run náà sọ̀rọ̀. Kò mọ̀ pé àwọn àṣẹ wòlíì ló tẹnu wọn jáde. Kò mọ̀ pé àwọn ẹ̀mí Ọlọ́run gan ló sọ̀rọ̀ sá. Kò mọ̀ pé bọ́ ti sọ̀rọ̀ yẹn menopause ìyẹn ti ẹ̀ ní menopause mọ́ menostop ní ti Sarah. Torí ẹni tó ti wọ 90 ṣé menopause la máa pè yẹn? Ìyẹn pause kankan mọ́. Nǹkan tó bá pause ó lè padà play ẹ̀. Ìyẹn tó bá wà bí 50-55 ó lè padà play ẹ̀. Ṣùgbọ́n 90 ìyẹn ó ṣe menopause mọ́ menostop ni. But when they spoke, menostop become menoplay. Ilé ọmọ tó ti kú ó jí dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ tó ti dà ẹ̀sà àbí ọmọ ìyá 90 báwo ló ṣe fẹ́ rí? Ó máa stand ni. Ó máa ti sùn dànù. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yẹn jáde gbogbo ẹ̀ dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Ara bàbá tó ti kú òun náà jí dìde nítorí ọ̀rọ̀ àṣẹ ti jáde. Mo gbàdúrà ohun gbogbo tó ti kú nínú ayé rẹ sà, ohun rere gbogbo tó ti kú nínú àyànmọ́ rẹ nítorí orí mi wò lọ́sàn yìí ó dẹ̀ ń ṣàmì lórúkọ Jésù ó máa jí. Do more sacrificial giving. Number 6, be a good and perfect tither. Jẹ́ ẹni tó ń sọ ìdámẹ́wàá rẹ̀ déédéé. Jẹ́ ẹni tó ń ṣe kíni tó ń sọ ìdámẹ́wàá déédéé fún Ọlọ́run. Jẹ́ kí Ọlọ́run lè vouch. I used to tell my people, many kí ló lè ṣe fọ́lọ́run tọ́lọ́run tó lè fi ṣùrẹ̀gùn sọ́lọ́run Ọlọ́run mo ń sọ ìdámẹ́wàá mi déédéé. Esa, jẹ́ mọ̀ pé Ezekiah the king, when the Lord sent the prophet, hello, go and tell him that he will die. But when he got there, Ezekiah the Bible said he turned his face to the wall. Ọlọ́run ṣé nǹkan tẹ́ máa fi sọ fún mi rèé pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe fún yín, pẹ̀lú bó ṣe sìn ọ́ tó, pẹ̀lú bó ṣe ń sọ̀dà mẹ́wàá tó, pẹ̀lú bó ṣe ń ṣe gbá tó, pẹ̀lú ẹ̀sà kí ni ìwọ náà lè fi ṣèrègùn níwájú Ọlọ́run? Bí ogun bá débì kan kí ló lè sọ pé Ọlọ́run mo dẹ̀ ń sọ̀dà mẹ́wàá mi o, mo dẹ̀ ń tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run o, mo dẹ̀ ń ṣe gbá o, mo dẹ̀ ń tọ́jú àwọn òbí mi o, mo dẹ̀ ń ṣe fáwọn aláìní o. Can you say that? If God is going to wipe away your tears, mommy and daddy, be a good and perfect tither because of our time. Number 7, have faith that can never be shaken. Ní ìgbàgbọ́ tí ò lè yẹ̀. Faith is the substance of things hoped for, the evidence of things not seen. Have a faith that can never be shaken. Ní ìgbàgbọ́, àìní ìgbàgbọ́ ló kó bá ọ̀pọ̀lọpọ̀. Tó bá ti gbàdúrà tán, kẹ́ tó mọ̀ after 10 minutes Sátánì àtúndé ọ̀dẹ̀. Ṣé o rò pé àdúrà ilé gbà? O mọ prophet lágbájá tó ṣe gbàdúrà lọ́dọ̀ ẹ̀. O mọ prophet Amedo. O mọ kó ti tú o prophet Ezekiah ti gbàdúrà fún ẹ. Prophet lágbájá ti gbà fún ẹ. O tún wá wo ti prophet Joshua. Mo mọ̀ pé má wọrí wàá tútù wò kan. Ó kàn ń gbà nínà. Kò sí kankan tó lè ṣẹlẹ̀. Kò sí irú wòlíì tó lè gbàdúrà fún. Lẹ́sẹ̀kẹsẹ̀ á fi àìgbàgbọ́ sí wọn náà lọ́kàn. Before you know it, the miracle that is coming your way á determinate, á divert ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Nítorí kẹ́ni, nítorí àìgbàgbọ́. Àìgbàgbọ́ á máa yẹ ìlérí Ọlọ́run, àìgbàgbọ́ á dẹ̀ máa yẹ ìyanu Ọlọ́run nínú ayé ènìyàn. Number 6, surrender your life totally to God. This is very paramount. It's our primary assignment. Fi ayé rẹ pátápátá f'Olùgbàlà. Jẹ́ kí Ọlọ́run dá ọmọ sá. Jẹ́ kí Ọlọ́run ṣe kí ni? Jẹ́ kí let God recognize you, let God know you. Let your life be pleasing unto God in your attitude, in your character, in obey God's commandment. Give your life to Christ. Ẹ̀sà, Ọlọ́run ò lè nu omijé aláìgbọràn nù. Ọlọ́run kì í nu omijé alágídí èèyàn, oníjà, onígbéraga, aláìgbọràn. Ọlọ́run kì í nu omijé wọn nù, wọ́n máa ń pẹ́ nú ogun sà.
If God is going to wipe away your tears, surrender your life totally to God. Give your life unto, surrender, accept Jesus as your personal Lord and Savior. Declare him as the Son of God. Jẹ́ kí Ọlọ́run mọ̀ pé ọmọ Ọlọ́run rèé. Jẹ́ kí ayé, oh my God, jẹ́ kí ayé rẹ ròyìn Ọlọ́run. Jẹ́ kí Ọlọ́run lè sọ pé lóòótọ́ ọmọ mi rèé. You need to what? Surrender your life. A lot of people today, they are just going to church. God does not recognize them. They celebrate Christmas, they celebrate Easter, and their life is far away from God. A lot of people, they are just mouth Christian by mouth. They are not ready to surrender anything to God. Then, o fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, kí ni wọ́n ṣetán àti filẹ̀? O ṣetán àti fàgbèrè lẹ̀, o ṣetán àti fọtí mímu lẹ̀, o ṣetán àti fìjà lẹ̀, o ṣetán àti fìbínú lẹ̀, àìsàn dámẹ́ o ṣetán àti filẹ̀. Ọkọ mi ò gba nọ́sẹ̀sì fọ́kọ mi, tọ́kọ bá ti sọ̀rọ̀ tiẹ̀ wá sọ tiẹ̀ padà, o ṣetán àti filẹ̀. Ìwọ dádì, kí ìyàwó máa ti sọ̀rọ̀ ni o ti gbá etí ẹ̀. O ṣetán àti filẹ̀. O ṣetán àti fi ẹgbẹ́ òkùnkùn lẹ̀, èmèrè àjẹ́, o ṣàjókòó pa sínú àwọn ẹgbẹ́ yìí. Ẹlẹ́bọ lóògùn. A pe Jésù láàárọ̀, a pe nǹkan mi lóru. Òun yìí nìkan ló máa gbé Báíbù wá, tó bá ti gbé Báíbù dé, tó bá ti dúdé lálẹ́ ó ti fẹ́ lọ, á tún lọ wá máa wé nǹkan mi, wọ́n á tún máa bá wé, á tún máa gbé yẹn kiri àdúgbò, òun ló máa gbé gbá láàárọ̀ lóru, á tún dé ṣọ́ọ̀ṣì láàárọ̀, orúkọ Jésù ẹ ṣàánú mi, ẹ ṣà, you are wasting your time. God does not know you. Let your life surrender it. Jẹ́ kí Ọlọ́run mọ̀ pé bẹ́ẹ̀ ni, jẹ́ kí Ọlọ́run dá ọ mọ̀ pé ọmọ Ọlọ́run rèé. Torí ẹ̀ máa ń wọ ẹlòmíì, ẹlòmíì ṣàgbèrè ṣọ́ọ̀ṣì ju bó bá lọ ṣọ́ àwa worldwide lẹ́nu á pe prophet Joshua lẹ́nu, tó bá dọ̀la á pe bàbá Ìsíkáyà, tó bá dọ̀tún la á pe bàbá Olúwalọ́, tó bá dọ̀tún la wọ́n ní pé bàbá kan wà níbi kan ò yẹ túnṣe ayé lọ pé ohun iná tó bá ti tún pé á pe wòlíì méje láàrin ọ̀sẹ̀ kan, tó bá dọ̀sẹ̀ tó tọ̀lé wọ́n ní pé bàbá àfa yẹn náà tún gbóná, òun kan ló pàdúrà, òun kan ló tún ṣiṣẹ́ àfa, òun kan ló tún ṣiṣẹ́ aláwo, èwo náà ló fẹ́ ṣe ń bẹ̀? Jésù ò dá ẹ mọ̀, aláṣẹdànù ni ẹ́. Jẹ́ kí Ọlọ́run dá ẹ mọ̀, fi ayé rẹ fún Jésù. Jẹ́ kí Ọlọ́run mọ̀ pé lóòótọ́ ọmọ Ọlọ́run rèé, ìgbà yẹn lọ́lọ́run lè gbé níjà. Nígbà tó bá gbàdúrà lọ́dọ̀ ilé lẹ́ni tó gbà, Ọlọ́run wo ló wá fẹ́ padà dá ẹ lóhùn? Tọ́lọ́run bá wá dá ẹ lóhùn, ibo ló fẹ́ mú testimony lọ? Let your life be pleasing unto God. Surrender your life totally to God. Bẹ́ẹ̀ni, agbàdúrà fọkùnrin kan bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, lára àwọn mẹ́mbà wa ló mú wá, nígbà tá gbàdúrà tán, Ọlọ́run ṣàánú ẹ̀, ó bá ṣe kíni? Láàárín ọ̀sẹ̀ méjì, after 2 weeks, ìyanu yẹn dé lójijì, ó ra mọ́tò 3 lọ́jọ́ kan. Ẹni tó mú wá ní pé ó ò ṣe lọ dúpẹ́ ní church tọ́lọ́run ti dá ẹ lóhùn náà. Nígbà tó máa dáhùn ó ní pé mi ì lè lọ o, ó ní ṣé ibẹ̀ nìkan lòun ti gbàdúrà ni. Ó ní pé tí òun bá lọ bẹ̀ á jẹ́ kó òun máa padà lọ sọ́dọ̀ babaláwo tóun gbà tóun lọ sọ́dọ̀ ẹ̀, òun máa padà lọ sọ́dọ̀ àfáà tóun lọ sọ́dọ̀ ẹ̀, òun máa padà lọ sọ́dọ̀ àwọn wòlíì tóun lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. That means kò dúró nìkan. Ẹni yẹn wá sọ pé ibo ló lọ gbẹ̀yìn tí ìyanu ti ṣẹlẹ̀. Ó ní ọ̀dọ̀ ṣọ́ọ̀ṣì worldwide ọ̀dọ̀ àwọn prophet ni. Ibẹ̀ náà ló yẹ kó padà lọ. That is the why a lot of people are wondering today. And ibi tó tún léwu sí rè, a lot of Bíbélì ní pé kì í ṣe gbogbo àwọn tó pè mí ní Olúwa Olúwa ni yóò wọ ìjọba wọn. Ìwọ lè máa pè wọ́n lè máa gbàdúrà lóòótọ́, ṣùgbọ́n tó o bá pe Ọlọ́run lágbájá wá dáhùn wá ṣàánú mi. Tó o bá máa jí láàrin òru, ó lè jẹ́ eégún ló máa rí láàrin. I have a prophet friend, ó máa sọ fún mi pé prophet Joshua, òun ò lè pe Ọlọ́run àwọn bàbá tòun. Mo ní kí ló dé tẹ́ lè pe Ọlọ́run àwọn bàbá tí ó ní òun bá pe Ọlọ́run àwọn bàbá mi o, ó ní eégún ilé wọn ló máa jáde torí eégún làwọn bàbá tòun ń bọ. Ó ní ṣùgbọ́n ẹ̀yin lè pe Ọlọ́run bàbá tí. Bẹ́ẹ̀ni, likewise, some ministers of God today, let us tell ourselves this truth. Some ministers of God today, they can be saying, God of this, God of this. Hello, tó o bá ṣọ́ra, tó o bá lọ rìn sí wọ́rọ̀, tó o bá pe Ọlọ́run wọn, tó o bá ṣọ́ra, àárín òun ìwín lè nà ẹ́ mọ́jú torí Ọlọ́run tó gbẹ́kẹ̀lé nìyẹn. Mo gbàdúrà sá, lórúkọ Jésù, ayé rẹ kò ní ṣá. Amen. Number 9, I will stop there because of our time. Ọjọ́ ti lọ. If God is going to wipe away your tears, number 9, be ready to make a vow. 1 Samuel chapter 1 verse 11. Hannah said, oh God, if you can give me a baby boy, I will return him back to you. Oh, jẹ́ Jenny. Esma, àti yọ́ tó ti ń gbàdúrà ìjẹ́ mélòó ló jẹ́? Kí ló ti sọ fọ́lọ́run? Ẹ̀jẹ̀ mélòó ló jẹ́ ṣé o ti sọ fọ́lọ́run pé Ọlọ́run tó o bá fún mi lọ́mọ màmá dá padà fún ẹ. Tó o bá fún mi ní, tó o bá lè jẹ́ kí contract yìí bọ́ sí at least 10% of it máa ṣe báyìí. This one tó bá ṣe báyìí máa ṣe báyìí. Our God is a God of vow. Kò sí bó bá ṣe bọ́ Ọlọ́run jẹ́jẹ́ tọ́lọ́run ò ní mú lè rí yẹn ṣe. But a lot of people today,
Ọlọ́run ti test wọn pẹ̀lú ìyanu kékeré. They did not fulfil that vow. Wọ́n wá ń retí ìyanu ńlá kò lè possible. Kọ́kọ́ lọ sọ àwọn ẹ̀jẹ̀ tó ti jẹ náà. That is why a lot of Christians are still stagnant today. They have made a lot of vow. Ọlọ́run tó o bá ṣe máa ṣe báyìí. Wọ́n wá ní pé àwọn ti gbàgbé ni. But ìgbà tó o fẹ́ ṣe o ò gbàgbé. Ìgbà tí ìyanu dé, ìgbà yẹn ló wá mọ̀ pé o gbàgbé àwọn ẹ̀jẹ̀ yẹn. Tẹ́niyàn ò bá sọ ẹ̀jẹ̀ yẹn àti rí ìyanu mi gbà máa nira sà. Mo gbàdúrà nítorí àwọn ọ̀rọ̀ tó o gbọ́ yìí, orí ọ̀fẹ́ tó máa fi ṣàtúnṣe lórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín. Ayé rẹ̀ kó ráàánú gbà. Ayé rẹ̀ máa ráàánú gbà sàn. Mo ní lórúkọ Jésù, ayé rẹ̀ máa ráàánú gbà. Màmá bàbá sàmí, ogun ayé ò ní borí ẹ. Mo ní lórúkọ Jésù, ogun ayé ò ní borí ẹ. Àṣẹ ni ogun ayé ò ní borí ẹ. Adúgbẹ́gbẹ́ yẹn Ọlọ́run ti gbọ́. Jésù Kristi Olúwa wa. Ṣé ẹ bínú báyìí pé prọfẹ̀tì tún gbàdúrà púpọ̀ lẹ́nu ọ̀rọ̀ la tún sọ. Ẹ jẹ́ kí méjèèjì máa wọlé kó máa jọ ṣiṣẹ́ pọ̀ fúnra wọn. God bless you, sir. We thank God for today again. A ti ṣàṣeyọrí tèmi 23 day of the fasting. Ó kọjá méje péré. Lórúkọ Jésù gbogbo wa máa ní testimony. Sáàmù tẹ́ máa kà sínú omi àti ọṣẹ yín yẹn for today is Psalm 42. Ẹ kó èso yín jáde. Ẹ já gbàdúrà sí èso yẹn. Gbogbo èso ọwọ́ yín yẹn bẹ́ẹ̀ ni èso mẹ́ta ni o. Lórúkọ Jésù àṣẹ ìwòsàn kó wọnú rẹ̀. Àṣẹ ìgbédìde kó wọnú rẹ̀. Mo ní lórúkọ Jésù àṣẹ ìgbédìde kó wọnú rẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń jẹ́ oore ọ̀fẹ́, the grace to be multiplied. Èmi ò fẹ́ addition multiplication pọ̀ ju addition lọ. The grace of multiplication in all ramifications of your life, receive in the mighty name of Jesus Christ. Amen. The grace of multiplication in all ramifications of your life, as you begin to eat that fruit, will rest upon you in the mighty name of Jesus Christ. Thank you, Lord, for an answered prayer. In Jesus' mighty name, we have prayed. Amen. God bless you. So, Psalm 42, lema kasinu omi àti ọṣẹ yẹn, Psalm 42. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti ń lò fún ìpàdé yìí. No, I appreciate you. Ẹ ṣé gan o. God bless you, sir. God bless you, ma. Èèyàn kan sọ fún mi pé lánàá pé dáàdì ẹ jọ ẹ má mind pé káwọn gbọ́ pé ẹ kì í post account number. Mo ní mi ò kì í post ẹ. Ó ní pé ẹjọ́ torí tiwa. Ó ní àwọn kan máa fẹ́ ṣe wíìlì láì tiẹ̀ pè yín pé ẹjọ́ bá wa fi síbẹ̀ lénìí. That is why I will be putting it today. Bẹ́ẹ̀ni, kì í ṣe but because of what that person said yesterday, I will put it today. Bẹ́ẹ̀ni, lórúkọ Jésù Kristi, a ó ra àánú gbà. Mo ní lórúkọ Jésù, a ó rí àánú gbà. God bless you. I appreciate every one of you. So let us meet tomorrow by God's grace with your 3 different kind of food again. Then tomorrow will be 24. Àdúrà ó ti parí náà. We are already through. Subscribe to our YouTube channel, Prophet Joshua Oni. You can follow me on Facebook. Follow me on the Facebook platform prayer. Lórúkọ Jésù, a ó ní testimony. Ẹ ṣé gan ni sir. Gbogbo ẹ̀yin tọ́lọ́run dẹ̀ ti ń lò fún program yìí, inú mi dùn. Lórúkọ Jésù, ẹ ò ní ṣaláì ní. Our prayer number remain the same. 0039462147. 0039462147. That's our prayer. That's my prayer number. So you can call me for prayer. And if God has placed anything in your heart to bless the ministry with, you can call me on that number, or you can see the account details and every necessary details on your screen. God bless you, sir. Let us meet 3 p.m. Nigerian time tomorrow by God's grace. God bless you, sir. God bless you, man. I love you all with the love of God. Èmi Joshua ní ẹ̀rí kan. Èmi lẹ̀rí kan. Ẹ lè type ọ̀rọ̀ yẹn pé èmi Joshua ní ẹ̀rí kan. God bless you, sir. God bless you, man. Thank you, sir. Thank you, man. Which psalm are we reading on the fruit? No psalm. Don't. You are not reading any psalm on the fruit. I've blessed the fruit. Just eat it immediately. No psalm on the fruit. We are after praying on it now. So my life must be fruitful in the mighty name of Jesus Christ. God bless you, sir. God bless you, man. I appreciate every one of you. Èmi Joshua ní ẹ̀rí kan. See you all tomorrow, 3 p.m. Nigerian time. God bless you. Do have a lovely day.